kilo se yin ta gonio edo bale ejo ya eh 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 e mo fada na mo se ri awon to sa lohun e fi won le bi le ku bi oju ago bayi won o jiya won eh tori pe bi aja ba si egberun odun laye eran ogun ni eh ori ile igan ni won ti wa jiya won gbaju gbaja elere ori itage to si je agba oje ninu awon osere amuludun lorilede Nigeria ni Kola Oyewo o tun je omowe eni ti won bi ni ipinle Osun lekun gusu iwo orun orilede Nigeria nilu oba ile nijoba ibile Olorun da lojo 27 osu keta odun 1946 o lo si ile eko alako bere Saint Joseph ni oba o ka de iwe karun ki o to lo si ile eko Saint Benedict Catholic Primary School leyin yi lo lo ile eko grammar Saint James Secondary Modern School ni Osogbo ile ekan la university oba femi awolowo lo ti gba iwe eri ninu ere onise bakan na lo tun ni iwe eri ninu literature Yoruba ki o to di wi pe o gba oye akoko ninu ere ori itage eti amo si theater art ni ile eko yi kan na ile ekan la university Ibadan lo ti ni iwe eri masters of art ati ti phd to fi di omowe mo fe ko wa mo ra awon aso asiko to ba gba mu to ye ayaba tori pe mo fe mo fi o se fori fori kaakiri ni mo gba be eyin no si gbadun mi to o to wa mo di awon orisirisi irun to le fe da okunrin lori ru kabiyesi eh e da mi da o bere ere ori itage lodun 1964 gege bi akose mose leyin to darapo mo iko ilere ori itage oyin adejobi nibi to ti kopa pelu oruko adejare ninu ere orogun adedigba odun mesan lo lo pelu oyin adejobi ki o to lo darapo mo eka ere ori itage ile ekan la university ile ife nibi ti o ti sise po pelu gbajugbaja omowe ninu ere onise to ti dologbe oloye ola rotimi ohun lo ko ipa gege bi adewale ninu ere ti ola rotimi ko eti amo si the gods are not to blame Kola Oyewo darapo mo ise ni ile ekan la university oba femi awolowo lodun 1996 to si ni igbega de ipo agba oluko ki o to feyinti ninu osu kesan odun 2011 o ti kopa ninu awon ere ori itage bi isango super story saworo ide ko se gbe won ba gbo lowo re abi won ba gbo lowo re Benny, Sade Lulu fun mi. Ijo la njo, mi o mo pe gbo ni, mi o mo. O mu abo mu. Mi o mo. Salu, o mu gbo, o mu gbo. Daddy, eye kin salaye temi. Daddy, eye kin salaye. Sade Lulu ni gbogbo e. Sade Lulu gbogbo si mi lapo. Ba won lopa se wole ni e. Ton fi be si ye gbogbo awo, ko to ka mo mi lowo. Mi o mo. Bo lo mo se go bayi o. Leyin to feyinti o se olori eka ikeko ere onise ni ile ekan la Redeemers University ki o to di wi pe o di osise ni ile eko Elizade University Ilaramokin ni ipinle Ondo akin dani dani gbogbo sokoto sodi yin tan e wa le mo bi e njeun ti ile ni ngbe mi a dara da ora so ngbage awon akin dedenrin gbogbo a tun japete ese yin ni fun oro koro kan ti o mogbon dani